Toki Phillips àádọ́ta ọdún. Toki Phillips àádọ́ta ọdún o. Ọláyínká. Toki Phillips àádọ́ta ọdún. Adéníkẹ́. Toki Phillips àádọ́ta ọdún o. Happy birthday. Happy birthday. Happy 50th birthday. Happy birthday. Happy birthday. Òní lọ́jọ́ ìbí ẹ, Ọláyínká ó kú àṣeyẹ. Happy birthday to you. Adéníkẹ́, òní lọ́jọ́ ìbí ẹ, ó kú àṣeyẹ. Ẹ̀mí aṣọ́kọ́ ẹ̀. Ijó ọlọ́mọ lè jí fòwúrọ̀ ijó. Abiyamọ fẹ̀yìn sọ. Kò ló sọ. Abiyamọ fẹ̀yìn sọ. Mo l'Ọláyínká o. Mo l'Adéníkẹ́ Toki Phillips. Mo ní ṣe bóun ló gbé mi débi. Mo lágún lẹ́yìn ìjọ obìnrin, akíkanjú obìnrin. Mo ní ṣe bóun ló gbé mi wá. Happy birthday to you. Mo ní ṣe bólúwa ló di ẹwà fakùkọ. Mo ní Olúwa ló di ẹwà fún ẹnu mi. Toki Phillips, polówó ọdún o. Happy golden jubilee. Polówó àádọ́ta ọdún ló ní. Mo ní lágbọ́ ọlọ́run ọba ikú onífilé rẹ̀ sóde. Àrùn onífilé rẹ̀ sọ̀dẹ̀. Mo ní wo màá ní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́. Mo ló ní báwọn náà jà warawara lágbọ́ ọlọ́run ọba. Mo láwọn àbúrò rẹ̀ ló gbé mi wá. Mo láwọn àbúrò rẹ̀ Ọládélé àtolúwa tó sìn. Ọ̀túnláyà. Wọ́n ní kí ẹ̀gbọ́n wọn. Wọ́n ní wí fún ọ wípé ò ní kú. Wọ́n ló nínú. Wọ́n ló ní ìdàlámù tí ń jẹ lẹ́bọ̀ ògiri. Wọ́n ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́. Wọ́n ní wàá gbó bí olúwọ̀wọ̀ tìrìwọ̀. Wọ́n ní ṣe ọwọ́ rẹ̀ wá nídìí ìṣẹ́. Wọ́n lálékún ọlá wọn lálékún oore wọn ló ní bẹ́gbẹ́ kó bàtà. Wọ́n ní rèrè lọ́jọ́ gbogbo wọn lórí rẹ̀ apẹ́rẹ́. Wọ́n lórí rẹ̀ apèsè o. Wọ́n ní wí fún ọ wípé òkú tọmọnìyàn. Wọ́n lọ òkú tọmọnìyàn. Wọ́n lọ òkú iṣẹ́. Wọ́n láti ìgbà táwọn òbí àwọn ti jáde láyé ló ti jẹ́ bàbá. Wọ́n ní ló ti jẹ́ ìyá. Wọ́n ní ló ti jẹ́ ẹ̀gbọ́n fáwọn. Wọ́n ní ló ti dọ̀rẹ́ koríko sùn fáwọn. Wọ́n ní lágbọ̀ lòun ọba. Wọ́n lálékún ọlá. Wọ́n lálékún oore wọn ló ní bẹ́gbẹ́ kó bàtà. Wọ́n ní rere lágbọ̀ lòun ọba. Torí rere lójú owó rí. Torí rere náà ló mọ̀ rí lágbára ṣe Èdùmàrè. Dúdú ọ̀sùn o. Agúnlẹ́yìn ju obìnrin ẹ̀yìn fún jowó. Ìbàdí àràn o. Ẹlẹ́yìnkùlẹ̀ adéwúre. Kò lẹ́yìn ìfúnfẹ́nu rẹ̀ a máa dá a lọ́rùn. Kò láà máa mú kọ̀ọ̀kan wa gbóná yáyà. Adéníkẹ́ o. Mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ló ní kànga dípọ̀. Mo lórúkọ rẹ̀ ń fọláhàn. Orúkọ rẹ̀ ń fìkẹ́ hàn nítorí ó fohùn gbogbo ṣẹwà. Adára lẹ́yinjú. Adára níwà adára níṣe. Mo ní ó máa gbóhùn ẹnu mi akínyán. Akíkanjú obìnrin akin ló ń bírú ẹ lọ́mọ akin. Sóòní yeye rẹ̀ abiyamọ tó tó àbọ̀já gbọ́gbọ́ ọpọmọ. Mo lákíkanjú sóòní bàbá rẹ̀. Mo ní jẹ́ ń sáré ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ o. Mo ní jẹ́ ń sáré ṣe wàràwàrà. Mo ní jẹ́ ń jíṣẹ́ tọ́ládélé àtolúwa tó sì ń rán mi. Wọ́n ní kí ọ́. Wọ́n ní kí ọ́. Wọ́n ní mọ́ rẹ̀ lù bàbá rẹ̀. Wọ́n ní ìfẹsẹ̀ kan délùú yeye tó gbọ́ lọ́mọ gangan. Mo lágbàlá màmá rẹ̀ gangan ni mo wà. Ọláyínká o. Adéníkẹ́ o. Aya Bímbọ́lá ọmọlúàbí. Yèyé Olúwa Fọláhàn. Yèyé Olúwa Fọlájìmí o. Ọmọ olówó ọ̀dùn.
ọmọ dúró ajíbọ́sìn ọmọ ọ̀sìn òrì àgàn. mo ní ṣe bí wọn náà lọ wọn ajífẹ́ pé ṣeré. ọmọ ajílá lọ́sọ̀ọ́ ọmọ ají fọjọ́ gbogbo dábẹ́ gbìn. ọmọ gíwá bàbá gíwá àwọ̀tẹ́lẹ̀ bàbá ẹ̀wù. ọlọ́mọ gídá ìsọmọ ńsàgùrù rere tó bí ọlọ́mọ gangan. mo náà ń gbégi lẹ́ka àfàrà ẹ̀ sókun. mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ máa pààyàn tán yapa ẹ̀ sápò. ọmọ olówó dúró ọmọ èjì làlá ọmọ ajíṣọ̀ṣọ́ ọmọ ajífọjọ́ gbogbo dábẹ́ gbìn. mo ní ó máa gbóhùn ẹnu mi. mo ní jẹ́ ń sáré fẹsẹ̀ kan délé bàbá tó bí ọlọ́mọ gangan. mo ní tó mọ̀ pọ̀ mọ́ Ìjẹ̀bú náà. Ọláyínká Adénìkẹ́ ọmọ apá lówó ọmọ apá ní sílẹ̀. ìṣọwọ́ ẹni tó ní jẹ́ ọmọ òjò bá nìkan sọ̀rẹ́. mo lẹ́ni ejírí lèjì ń pa. mo ná mọ ọba lálẹ̀. mo lọ́ máa bẹ́gbẹ́rù mọ́bìnrin. mo ní ṣe bẹ́ẹ̀ náà lo ọmọ òtútù làwọn olúwẹ̀rí. ọmọ Ìjẹ̀bú igbó wọn ló máa ń gbóhùn ẹnu mi. mo ní ṣe bẹ́ẹ̀ lọ́mọ aláàrẹ̀ ọmọ Awújá ọmọ arólé ìjòyè ọmọ ogun wọ̀yọ̀wọ̀. ọmọ aládìyẹ ògògò mọ̀gán ọmọ dúdú lè kó mọ bẹ́ẹ̀ ṣe ń níjọ́ sí. pupa tó mọ bẹ́ẹ̀ ṣe kó mọ sí nílé ọmọ mo rẹ́yẹ̀ mọ́mọ́ roko. mo lọ́kọ̀ ọ̀kan ẹ̀yẹ́ má ti lọ́mọ mo ní sùn lé má máa lọ́bẹ̀ mo lọ́bẹ̀ tí mo ní kúkú mọ́lé bàbá tó bí lọ́mọ gangan. mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ́mọ onígbó mọdé ọmọ onígbó mọ̀wọ̀mọ̀wọ̀ ọmọ onígbó kan jòjò gbọ́dọ̀ wọ̀ mo lọ́jọ́ tó bá wọ gbòòrò lé bàbá tó bí ọlọ́mọ. Adénìkẹ́ mo ní ó dé ẹni ẹbọra ọmọ onílé ńlá ọmọ aláṣọ ńlá mo lórí ìsàjẹ́ ìdàbí onílé yín tán fi ń pé ìgbẹ́ Ìjẹ̀bú owó kélébé Ìjẹ̀bú owó ìtọ́dí yín owó ìgbẹ́dì yín owó kékeré yín owó àfíjú yín owó àfíjú Ìjẹ̀bú tí ń fọkàn ẹ̀dá gbèlè ọmọ Ìjẹ̀bú bó bá wù Ìjẹ̀bú àdìrẹ wíníwíní bó wù Ìjẹ̀bú àdìrẹ wíníwíní bó wù Ìjẹ̀bú àfọdún ẹni tó kù sọdún àgẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n wọn lágẹ̀wọ̀n mẹ́rìndínlógún ìran Ìjẹ̀bú tí ń fọkàn ẹ̀dá gbèlè. Ọláyínká wọn ló máa ń gbóhùn ẹnu mi. mo láyé ló ń bínú kan tí wọ́n ń sọ kan sómi. ayé ló ń bínú iyọ̀ tí wọ́n ń dayọ̀ sépè. ayé ló ń bínú ẹ̀ẹ́dùn tí wọ́n ń ṣẹ́dùn dìkan. mo láyé ò ní bínú rẹ tọkọtọmọtọmọ lágbo ọlọ́run ọba. iwájú lọ́pẹ́ ibi tí rẹ́ sí. mo ní iwájú ló mú lọ onírèrè lágbo ọlọ́run ọba. mo láwọn àbúrò rẹ ló ní kí ọ. wọ́n lẹ́ẹ̀gbọ́n àtàtà wọ́n ní kí ọ wọ́n ní poríkì rẹ jáde. From Tianke Voices, we wish you happy birthday, oh, long life and prosperity, oh.